ọba mi ìbá ọlọ́run ọba tó tóbi tójú gbogbo tó ń tóbi lọ ọba mi alára àgbà yìí dá kábíyèsí rẹ o báwo ni bá tiẹ̀ ṣe yàn ọ́ náà ọlọ́run ọba mi bí n bá pè ọ́ lájọkẹ́ ìwọ ọlọ́run ọba yìí náà ni bí mo pè ọ́ lásàkẹ́ ìwọ ọlọ́run ọba yìí náà ni bí mo pè ọ́ ní títí lọ pẹ́ ìwọ náà ni bí mo sì pè ọ́ ní títí lògo ọlọ́run ọba mi ìwọ náà ni olùṣègùn ni ọ́ oyàtọ̀ sọ́básanjọ́ kábíyèsí olúṣọlá ni ọ́ oyàtọ̀ sí sàràkí aláàfin ni ọ́ oyàtọ̀ sí gbogbo ọba tó ti ń jẹ nílùú ọ̀yọ́ olú ayé ni ọ́ oyàtọ̀ sí wàṣíù àyìndé olú ọ̀run ni ọ́ tí bàbá ńlá ẹnìkan ò tó láti bá ọjà sórúkọ hàn kábíyèsí rẹ ìbá gbogbo àwọn tó ti kọ́kọ́ pèdè kí n tó pèdè ìbá ajagunlá ìbá àmọ̀tagẹ́sì ìbá agbọ́nìbí tó tẹ̀ láàtòní ìbá òye ìdọ̀tún bàbá mi ìbá ìbá gbogbo ládéládé tó ti ré kọjá lọ ìbá bàbá mi wàá bu òye ìdọ̀tún ọ̀rọ̀gùn láàtòní ẹjẹ́ ò ṣeé ṣe fún wa láwùjọ òṣèré la wà lórí Pluggers TV a wà lórí www.pluggers.com.ng ibè la ti ń dá bí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn tó bá jẹ́ gbajúgbajà òṣèré kò bá jó ní eléré orí ìtàgé tàbó lórin kò bá jẹ́ fújì kó jẹ́ gospel bó sì jẹ́ àwọn olórin mùsùlùmí gbogbo orin tó wù kọ́ńkọ́ ń là ń gbé wá sórí ètò àlejò wa tá a wá gbé wá lọ́jọ́ òní àwo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwa ò kí ń èèrà débi tá èyí tí ò lọ́mọ ń nú erin ńlá la gbé wá lọ́jọ́ òní àlejò wa ẹ kú òkàlẹ̀ ẹ̀lẹ́ o àlejò wa lẹ ti rí hun bàbá wa ẹjọ́ ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò wá lé. ẹ kú ijọ́ méjì ijọ́ mẹ́ta o ìlọrùn ogun ni mi mo wé ìjigbádé lérí èmi lọmọ tewétewé mo lọ rí èèyàn kan nínú ilé bàbá tí ayọ̀gbọ́n olódó mo lọ rí èèyàn kàrà ibi apẹ̀rin sí láàpẹ̀ lọ́gbọ̀n ògbóni ibi apàgbò sí láàpẹ̀ lókè ìjìgbò àlàbí ibi abápẹ́lẹ́dẹ̀ sísò ń láàpẹ̀ lókè ẹ̀dẹ̀ ibi àtètè dé sí láàpẹ̀ ní ìṣẹ̀dónlé ọwá ẹ̀lẹ́ o èmi ọmọ yín ni o ọ̀túnba àwòfẹ́ babalọ́lá afọláyan ẹ̀kúnjọ́ méjì jọ mẹ́ta ara ìlébí ṣeéṣe yé mú ní bàjẹ́ kù á o. bàbá wa olóyè àwòfẹ́ ọmọ afọláyan ń la gbé wá sórí ètò bàbá wa eré orí tàgídẹ̀ ní ṣe yìí ó tó gbà wó tẹ́ ti bẹ̀rẹ̀. ọjọ́ mà ti jẹun ilẹ̀ ti ta sí díẹ̀ o ó ti pẹ́ ó ti pẹ́ ó ti pẹ́. ọ̀nà jìn púpọ̀ ẹ wá mọ̀ pé okùn ní gùngùngùn kó mọ̀ níbi àti fà wá ìbọmọ bá kàwé wọn ni kó lọ ẹmú lọ sílé ìwé yóò sì lọ́gàá tí ó kọ bó sì ṣiṣẹ́ tẹ́lọ̀ àbí káfíńtà wọn ni ẹmú lọ bí iṣẹ́ yóò lọ́gàá tí ó kọ ẹjọ́ tá lọ́gàá tó kọ́ yìí ṣe rí ìtàgé. ẹsẹ̀ rí irú èmi mi lè sọ pé mo lọ́gàá àbí wọn lọ́gàá torí wọ́n bí mi sí àárín ìdílé òṣèré ni ìyá mi wọ́n jẹ́ òǹkọrin ìbílẹ̀ àwọn tó máa kọrin ìbílẹ̀ tẹ̀lé wọn eégún bí wọn eégún ẹlẹ́wẹ̀ ẹni tó dẹ̀ jẹ́ ẹ̀gbọ́n bí bàbá fún mi tó tọ́ mi ó jábúrò fún ìyá mi àwọn ni wọ́n pè ní olóyè adéyẹmí afọláyan tí gbogbo àgbáyé mọ̀ sí adelọ sọ ọ̀dọ̀ wọn mo dàgbà sí ti ṣeré yẹn ti wọ̀ mí lára dáadáa kémi náà tó wá bẹ̀rẹ̀ tèmi ní 1977. ìyẹn ni pé born artist ni yín ẹ ṣe bàbá wa ẹni iwájú nìyí ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn bàbá wa nínú eré orí ìtàgé yìí báwo lẹ ṣe bẹ̀rẹ̀ gan-an ní pàtó. atọ́kùn ìbéèrè lámànú torí irú èmi sìn mo bá eré nílé ni mo ṣe kọ́kọ́ sọ pé látọ̀dọ̀ àbúrò ìyá mi ni mo ti bẹ̀rẹ̀ tí mo ti kọ́ kémi náà tó wá lajú tí mo kúrò ní ẹ̀yìn wọn ní 1977 yìí mo wá sílùú èkó gba tí mo dé èkó ṣọ́ọ̀bù bàbá tèmi wà ní ìsàlẹ̀ àgbẹ̀dẹ láti mo ń ta spare party kẹ̀kẹ́ yínká kọdìrì bàbá tí wọ́n ń ta towel ṣọ́ọ̀bù wò jìnnà síra wọn mo wá rí wọn pé
on ma ri baba yi ni ara won wi tan le mo giri kiri poster dan ma le won na se theater won a lo ba won o la mi se yin na se ta a lo se theater ta le mba sere o la won wa ni obalende isale oro theater go won pe won la gbodorogun mo se lo darapo mo won ni kin to le ko ise yen si waju daada si lati be lo mo fi won le sinu group yen gan ni ti wa mo koko se cinema temi ta pe ni orijajo ogun mo de lo nse ni la orun ni eti won eh ona nji eh e seun eh baba wa e se e ku kale eh o to cinema melo te ti se ah eh o e fi ba npo na e fi ba npo amo o to bi ogun eh ibere to wa kan bayi eh baba wa e mo pe iriri po awon iriri wo le yi ti ri ni bi se ori ere ori itage yi eh omode ni wa ki la ti ri omode ni wa mo ka mo dupe ni owo olorun ka mo dupe lowo olorun eh ko je ka ri bi ko je ka ri bi ire la ri eh se theater eh ti o ba ma se o gboro je ni to ni aforiti ti o ni lokan juwa ti to ba lokan juwa to ba so pe o bere leni o fe di star leni na ni iro luluwe pa lugbe wo lo ri ni teriba ati amumara to re ti o ba se se theater ise nla ni o ki se se to se bo dede easy be yen na lati se amo gbugbu e ope ni fun olorun alhamdulillah hey e seun e seun eh ni keke be se so ta ba wo eh ere ori itage 70s 80s 190 ka wa wo si 2000 ta wa yi nje awon iya to ti e wa nbe Nigeria ba iya to nbe nbere pete ni o iya bo to wa nbe gan po jinjin tori gbogbo igba ti a wa nse yen stage la fi bere o de lere ju elere ori itage to loruko leni te ma pe ko wa se stage to ma turn up won ma nsa ni tori ko si court action ninu e to ba ti gori stage ti won ba to ba sere lori stage fun bi iseju meta ti won pa towo fun e ko mo po se lere o yato si iru wole ko jade action court ti won editor ma ri sese nbe so ise yen ise to lagbara gidi ni eyan gbodo ko daada ko mo amo laye sin ise ti di kini kan tan mo polowo lona lo wa ani ada ikuru ada kini kan adalu eh ati dalu rupo mo sapa o ti dalu rupo mo sapa ko se yo afi ki olorun ko ba wa se ebo leyin ti romo yi o ba ti o ma wo pata lasan ta ba so jamba ku bi gba yi paka egun paka jade iyan ka dede da so bo leri kori be nigba wa se ti a ba theater ilu ju roju nigba yen ba wo bi stage play ajagunla ma re mi ajansoro awon agbororogun ti re ma wo e wo to se bi ka ba ti te ba wo re baba sara ganu television bayi o ni le jade o di gba ti re yen ba pari ko to dide àmọ́ nísìn eré oríṣiríṣi ló kàn déédé wà tí ò yé èèyàn àwọn míì gan máa pè wá pé ọ̀túnba wò fẹ́ kò yẹ kó ṣe pẹ̀lú yín la máa rínú fíìmù tẹ wà yẹn fíìmù yẹn àdẹ́mọ láìkí irú fíìmù ti yín gan àìmọ́ mọ́ bá wọn ṣe rú yẹn o ohun tó fi wá dáa jù ni pé tíwọ̀ tó o bá ti lórúkọ tó o bá ti ṣe fíìmù máa jẹ́ kó wọn forúkọ ẹ sórí ẹ kò sẹ́ni tó máa rí eré tèmi nísìn wọn ni producer wò fẹ́ film production ọ̀nà pa wò fẹ́ ló lélẹ̀ yínká production ni àyíká country production kò lè mọ́ dùn ogogo film production kò lè mọ́ dùn fàlíwèrè kò lè orúkọ lamínta film ni makẹta náà máa ta sí àmọ́ nsìn àwọn ọmọ yẹn èmi ìyẹn dresser ni ó kàn déédéé já wa ní boyfriend ẹ ní ìwọ náà bá ṣe sìn yìí òun náà jọ ẹ̀wọ̀n ẹlòmíì tọ́kọ ẹ ti fi ìkúnkù lé jáde lé ọkọ ìyẹn dresser a tún padà wá sí ní theater a lóun wá sí òun náà tún dára wa nìyẹn ẹ tó bá dẹ̀ wá lówó change díẹ̀ báyìí tó lè kó lẹ̀ fún wọn kan wọn ti dun theater náà nù àbí kọ́ lọ́n sọ wa kọ́lọ́n bá wa tó tó ní ohun. Wọ́n dà lórúkọ wọ́n sàpà tó ǹjẹ́ ó ti ẹ̀ ṣeéṣe ká wá mú bó ṣe wà láti bẹ̀rẹ̀ wọn ká dédé àsìkò yìí padà síbẹ̀ tó ẹ̀yìn tẹ́ ń wò wá lé lórí láwùjọ òṣèré la wà a wà lórí Pluggers TV tá a kalẹ̀ sórí www.pluggers.com.ng ojú tẹ̀ fi ń wò wá òní fọ́ etí tẹ̀ fi ń gbọ́ wá òní di àtẹ̀mí àti yín àti gbogbo wa àníríngbẹ́sọnù bí ò ṣe bí ọmọ.
baba eyin gege eje ti dan bere yi e je ki mo po mo lawon gun ni ba ni ilawon gun omo oboye o ma soro mo po omo agbara se meta wolu omo agbara se meta wolu okosan o le perin okosan o le yindi okoko ewewe o ko te ikule adejoyin ni magbon ibi aperin si ni won pe logun perin ibi apago si ni won pe loke ejigbo ibi apelede si ni won pe loke ede ibi akoko tedo si ni won pe ni sedo nle gbade si e ibi agbeyin si ni won pe leyin idi eyin baba eyin gege beyin se je osere ori itage awon to je osere ori itage to wa ni ilu ila ibasepo wo lo wa laarin ah ibasepo gidi yo wa lo la tori awon osere to wa nbe o ti di bi e meji gan ti won fe ya sinima ti won pe mi pelu baba wa nde wa la wa nla fun bi ose bi meji ti a lo ba won ya ise kan le dupe lowo olorun won ti release ise na olorun fa barika si ese po baba eh ibeere to wa kan bayi yo ri ba kan o iyawo melo le ni ah emi na pe ni aye laya mo lale iyawo kan le mi ni o e pe meji won ni sabi a mo nle mi awon awa ara won eyan kan gege bi awa yi ti won wo yi ni waju pe ah o wu mi ki n dabi ti awo fe afolayan a si dawon kan to je pe awon na wo pe a fe mo ko se imoran wo le ni fawa odo ta nbo leyin imoran temi ni pe e je ka ni suru tori eni ko tori ola ni ise ta n se yi ise to ni aforiti ni bi o ba wa laforiti die o le din kankan mu nbe teyan ba nkan du olorun ni je ka ba ran naja warawara suru lo lo gbogbo ti e ba ti ni suru amike to eyin eyan wa te n wo wa nle ohun le ti gbo ohun o eni ba fe ko fi kogbon eni to ba si wo ko so bi gbo ohun o gbo igbeyin ni doloku ada eja ni suru ni ka ni suru ka le ka ye ja eyin baba wa ati wa wa ni abala ibere eyin baba eje ka wa lo si ibere idaraya eyin abala meji di owe ati ri ori itage ibo ni ka kokko lo nbe gbogbo yan lo ma ti fun yin lasiko ni o ti ya ba to o da e mu number kan boya 1 to 3 number 1 da number olerire ni mi number 1 lo mu to eyin ibere to wa nbe o ni pe e pari owe yi ababo la won eyan ma npa na ma npa owe ohun won ni ojo ti npa gunbo ojo pe e ba wa pari e ojo ti npa gunbo ojo pe ohun so fun wa wipe eniyan ti wa nidi ise ti se won ojo ti pe o si laforiti nidi re oni tume to bi gba teyan so yibo to tun so yoruba re eseun je ka wa lo si bi ere ori itage eyin ibere to nbe ni waju mi ayin ninu sinima kan oba kan wa po o wa soro kan nbe o ni idi odan won ni yara obo ewon ni ileke die ta lo soro yi ki la ko le sinima o na tokun emi baje ewo sinima o itemi gan ba produce fun ra temi ijo ti mo ba ti edit e tan ni studio ti mo ti le sound si ijo na lo mo ti won ba ti le gbe lo si sensor board ti won ti fun mi certificate pe o wa okay o kon de release asita awon to ba wo lo ma fun mi feedback pe ah awo fe ise lo se fi mo ndo tori ko le ko ne bi be do loju emi tori awon ta se fun na le so pe o da o ko da o ibi bayi lokun si o so mi o n fi be wo ere elere tori pe kini script writer le mi won de mo pe mi mo ba yan to ere jo so to ba wa je en to n ko itan tabi o mo ba yan gbe tan joko to ba ti n wure elere ju wo gun oni ni nkan kan lopolo tori n to n ba n ko ah to ba gbe bayi agbere kan to ti wori tori e ta ba pe eyan bi meta jo iwo to saba wo won film ju lo ma ri nkan mule tori awon tan joko yen ere elere ni won ma so fun won pe te ba lo bayi te ba lo bayi won ni mo pe ere kan to ti wo tele lo so fun won o di ba so ah tori e ta won to ba wo le wa ni ah ere de jo ere ta ti wori o n to n bere mi je ni ama wo to se po wo ere elere se po ke ba le pe nkan bayi nkan bayi nkan bayi ni Olorun ma gbe spirit yen pa se lopolo ni so on temi ko
láti kéré mi nìyẹn mi ò ń fi bẹ́ẹ̀ wéré tí ẹ bá gbé fíìmù sí ń se fún mi mú àsun lọ́ni àwọn ẹjẹ́ kí n máa gbórin mi ò ní sùn dédé dọ̀la wọn ò máa se ni wọn ò ní sin máa wò torí mélòó mo wò nínú tèmi. ẹ̀yin tẹ́ ń wò wá lé tàbí ọmọ kékeré tí ò bá wa wo sinimá ọ̀hún nígbà tá a ń wò ó ẹ̀yin ìdí ọdán ni yàrá ọ̀bọ ẹ̀wọ̀n nílẹ̀kẹ̀ díẹ̀ bàbá wa òǹkọ̀wé ọ̀jọ̀gbọ́n ni ẹ̀yin kọ́lá oyè wọ̀ bàbá ló sọ nínú iṣẹ́ tí mainframe tó gbé jáde ẹ̀yin ẹ ṣeun bàbá wa ẹ pẹ́ fún wa ẹ̀yin ẹ̀yin tẹ́ ń wò wá lé ẹ ṣe àdúpẹ́. ẹ wá dúró èyí tẹ́ ẹ sọ yẹn náà ẹ jẹ́ ká kọ́ wọn ara lé àtàwọn tá a fẹ́ ṣiṣẹ́ orí ìtàgé. Bàbá wa kọ́lọ́ yìí wọ̀ ohun tó bá nu script ló tẹ̀lé. ló tẹ̀lé. script yẹn ohun tó wọ́n ní kó sọ ló sọ yẹn. so ohun tí wọ́n bá sọ fátìsì kó gbèrú ló máa gbèrú láti sọ jáde. so èyàn gbọ́dọ̀ ní mẹ́mórì dáadáa tó bá fẹ́ ṣe tíátà tó fẹ́ jẹ́ òṣèré. torí ìgbà míì wọ́n lè gbé sórí set tí wọ́n gbé script lé ẹ lọ́wọ́ wá ní tó wà nu script ló gbọ́dọ̀ sọ kó gbọ́dọ̀ sọ kọjá tó wà nú ẹ̀. wọ́n tó wá ń ro pé tìyá sílífà bá sọ ẹni tó fẹ́ gba sọ ní weekend tó ọ̀ràn sọ tó sọ pé télọ̀ ni ọ́ tó forí sí yẹn ibẹ̀ lọ́kàn máa wà wọ́n kàn máa kọ́ọ̀tì lẹ́mẹ̀ẹ́wà ni yóò kàn máa jówó onílówó níná ni. tó ẹ̀yin tẹ́ ń wò wá lé ọ̀rọ̀ lẹ gbọ́n ẹ̀yin bàbá wa tá a gbé wá sórí ètò bàbá wa àwò olóyè àwòfẹ́ afọláyan ẹ̀yin mc ni wọ́n bóyá ẹ̀yin tiẹ̀ fẹ́ ṣe ayẹyẹ ńlá kan nílùú tiyín tàbí gbogbo ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe nọ́mbà wo ni wọ́n lè pè yín sí. 08023194659. ẹ pè lẹ́ẹ̀kan sí. 08023194659. ó lè ti gbọ́n lórí láwùjọ òṣèré la wà a wà lórí pluggers tv www.pluggers.com.ng bóyá ẹ̀yin tiẹ̀ ní nǹkan tẹ́ ẹ fẹ́ polówó owó lórí ètò yìí tàbí ẹ tiẹ̀ fẹ́ ẹ jẹ́ ẹ̀ṣẹ̀rẹ̀ orí ìtàgé tàbó lórin ẹ wá fẹ́ ká a gbé yín wá sórí ètò yìí ẹ pè wá sórí nọ́mbà yìí 08119910019 ẹ tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí ẹ sáré mú báyìí rògbò kọ́lẹ̀ 08119910019 tó ẹ̀yìn a mọ̀ fèyí ṣe lọ a sì kó ojúlọ́nà sinimá tó ń bọ̀ lọ́nà fàgbàmílà jagunjagun ni àkọlé rẹ̀ ó ń bọ̀ lọ́nà dẹ̀. a mọ̀ lọ lónìí a ti jọ pàdé nígbà míì adékúnlé àrẹ̀múlẹ̀mí jẹ́ ọmọ bàbá lójúgbara nílùú ọ̀rọ̀gún bá a ṣe ríra lónìí ká a tó pàdé láyọ̀ ó dàbọ̀. Ìṣàtìlọ ó lè ló pọ̀ mọ́ jẹ́ ìṣàtìlọ wáyà wa